kí ló ṣẹlẹ̀ ní ìlú Wúrà láìpẹ́? Wọ́n ṣe àjọ̀dún tó lé ní ọgọ́ta ọdún tí wọ́n ti gba oyè àwa ara wa. Wọ́n gbọ́pá àṣẹ tiwantiwa lé wọn lọ́wọ́. Ọ̀pá àṣẹ a lè dáṣe. Láti bí ọgọ́ta ọdún lé wọ́n ní wọn ò rákòrò débi pé wọ́n ó dìde rìn. Ẹjọ́ ta ni? Ẹbí ta ni? Wọ́n ló nílé ní lọ́wọ́ àlejò tó wá di ẹrù lọ́ba tán. Àwọn akọni tí wọ́n ṣíwájú ìgbìyànjú díẹ̀ nígbà tí wọ́n gbé ọ̀pá àṣẹ ní wọn lọ́wọ́, wọ́n ṣe tiwọn, wọ́n kọjá lọ. Àwọn baba ńlá baba wọn nílùú Wúrà wọ́n kọjá lọ. Wọ́n ṣe tiwọn, wọ́n ní àpẹẹrẹ tó dá nílẹ̀. Ṣùgbọ́n gbogbo àpẹẹrẹ tí wọ́n ní làwọn tó ń padà bọ̀ tí wọ́n ti bàjẹ́ tán tá à ń pè ní legacy. Kò sí nǹkan kan nú ẹ̀ mọ́. Ṣe ló dàbí ọmọ àlè tí ń togún òbí. Àwọn ikọ̀ tó bá idà lọ́wọ́ àwọn tó fún ọlọ́pàá àṣẹ àwa ara wa. Àwọn adarí ilé, adarí ìlú, ìyẹn tìlú Wúrà, wọ́n ní wọ́n burú jù àwọn olórí pátápátá lọ. Wọ́n ní wọ́n kọ̀ wọn ò ṣètò ààbò allegedly. Wọ́n ní ìlú Wúrà ti di ẹni orí yọ ó dilé. Ok, àwọn alákòóso ilé, àwọn alákòóso ilẹ̀, àwọn alákòóso ìlú kọ̀ọ̀kan wọn ò sí rí bí ewu àtogun tó ń bọ̀ lọ́nà yìí bó ṣe burú tó. Wọ́n ní ẹbí wọn léèrè o. Owó ọbẹ̀ tí wọ́n ń gbà lọ́wọ́ olórí wọn pátápátá lórí owó omi tí wọ́n fi ń lo jẹnẹrétọ̀, tí wọ́n fi ń lo mọ́tò, wọ́n nílò ìlọ́po ní owó ọbẹ̀ ni. Wọ́n léèyàn mélòó ní ń jọbẹ̀ lára owó omi yìí tó wà nílọ́po tí ẹni wọ́n fi pèsè ààbò fáwọn aráàlú Wúrà. Àwọn aráàlú Wúrà ní lọ́wọ́ nítorí wọ́n dìde sí kán béèrè ọ̀rọ̀ lórí ẹ̀. Ibi tó yẹ kán fojú sí kọ́ ni wọ́n fojú sí. Ibi tó yẹ kán ti béèrè ọ̀rọ̀ kọ́ ni ẹ ti ń béèrè ọ̀rọ̀. Wọ́n lókè ni wọ́n lọ, amókò ẹrù rẹ̀ wọ́, ó lókè lẹ́ ń wo ẹ̀wù sàlẹ̀. Wọ́n ní ṣe àṣàsí tí ọ̀rọ̀ bèbí só ti ran bèbí aráàlú Wúrà ni. Àṣàsí àwọn alákòóso ìlú Wúrà wọ́n ló ti mú bèbí wọn. Nítorí yẹ káwọn aráàlú tó pariwo lé lórí. Wọ́n ní wọn ò ní pariwo lé lórí àbí tí wọ́n bá ti rágolo ìrẹsì kan, àǹkárá ọ̀pá kan, ọ̀tọ̀nà. Wọ́n mọ̀ dalẹ̀ ara wọn lọ ni. Wọ́n ní ìròyìn ayọ̀ kan jáde nílùú Wúrà mọ́ ẹlòmíì fẹ́ gbọ́ròyìn mọ́. Torí bí a ti ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn àwọn ìròyìn tí wọ́n máa gbọ́nù. Ìlú kan ti fẹ́ dáwóró o, wọ́n ti pa baálé ibẹ̀ o, wọ́n ní lórí àwọn agbésùnmọ̀mí ní nílùú Wúrà. Wọ́n láyé sì pariwo títí fáwọn alákòóso. Wọ́n ò gbọ́, wọ́n kọtí ikún nítorí nǹkan tí wọ́n ń kó mì nítọ̀dọ̀ tiwọn nìkan. Ọ̀run yábọ̀ ní onílùú Wúrà. Láwọn alákòóso ìlànfààní gan. Ṣùgbọ́n wọ́n ní tí wọ́n bá léwúrẹ́ títí tí wọ́n bá lè kàn gírí, a máa padà kọjú sí ẹni tó ń lé. Ìlú Wúrà ò ní bàjẹ́. Ṣùgbọ́n wọ́n ní káràlú Wúrà ọ̀hún mọ́ sùn o. Kán béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ àwọn alákòóso wọn. Kọ́kàn mọ́ ní àfojúsùn lọ́dọ̀ olórí àwọn alákòóso nìkan. Mélòó nínú yín ló ti dìde béèrè wípé kí ló lórí fi ran yín sí wa? Kí ló bá fi ran yín sáwà ẹ̀yin baálẹ̀? Bí nǹkan kékeré bá gbówó sókè, ẹ dákẹ́jẹ́. Bí ńlá bá gbówó sókè, ẹ dákẹ́jẹ́. Igbó ni wọn ò ní tẹ̀yìn gan sóko ẹrú tán. Ìlú Wúrà ẹ mọ́ sùn o.